mà ti wọlé dẹ́pẹ́rẹ́ o gbogbo ẹ̀yin èèyàn ẹ jẹ́ ká yọ̀ ká fìjọ ṣe ká fò fáyọ̀ torí gbogbo èèyàn tó gbèrò láti rí ọdún yìí kọ́ ló ní àǹfààní àti rọ́dún náà o kì í ṣe pé torí pé èmi àti ẹ pé a mọ̀ ọ́ ṣe tàbí pé a mọ̀ wá wù tàbí pé ajó lóòótọ́ níwájú Ọlọ́run ló jẹ́ ká rí ọdún tuntun tẹ́lẹ̀ yìí orí ọ̀fẹ́ lásán lásán la rí gbà o orí ọ̀fẹ́ ńláńlá pẹ̀lú torí pé èmi erùpẹ̀ lásán tí o ṣe lẹ́nìyàn n ò jọra mi lójú Ọlọ́run mo fọpẹ́ fún ọ èmi náà rí Olúwa o gbogbo ọ̀nà mo fi ń dúpẹ́ lọ́wọ́ rẹ torí tí n bá wọ̀ tún tí mo wò sí tàbá wo gbogbo ìrìn àjò ọdún 2023 bó ṣe rí a wò pé ẹni Ọlọ́run bá fún lórí ọ̀fẹ́ nìkan ló lè làájá o èmi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba mi lórúkọ Ọlọ́run ọba ọlọ́lá tí ń fọlá aṣọlá fún ní kábíyèsí ọlọ́rọ̀ tí ń sọ̀rọ̀ ọ̀dọ̀rọ̀ fáwọn sọ̀rọ̀sọ̀rọ̀ a kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri àgbáńlá ayé àtúnkìyín káàbọ̀ sórí àkọ́tún ètò yín ètò wa ọ̀rọ̀ tó ń lọ fún ti ọdún yìí eléyìí ni ó jẹ́ àkọ́kọ́ orú ẹ̀ nínú ọdún 2024 èní ọjọ́ kìíní oṣù kìíní ọdún 2024 yóò san èmi àti yín sí owó yóò sàn wá sí re yóò sàn wá sí àìkú tí í ṣe baálẹ̀ ọrọ̀ láṣẹ Ọlọ́run tẹ́ ẹ bá gun ẹṣin inú mi báyìí kódà ní kọsẹ̀ o torí inú mi dùn púpọ̀ púpọ̀ ọ̀pọ̀lọpọ̀ ló ti ẹ̀fẹ́ rọ́jọ́ tòní ṣùgbọ́n tí wọn ò láǹfààní àti rí o ṣùgbọ́n Ọlọ́run wá pè mí àti yẹ ẹ mọ̀ pé yẹ ká máa dúpẹ́ ẹ mọ̀ pé yẹ ká máa yọ̀ ọdún alárinrin lélẹ́yìí o wọ́n ní ọdún yìí àyàbò fún gbogbo wa o àyàbò fún mi àyàbò fún ẹ̀yin náà ní agbára Ọlọ́run àní rí wàhálà ṣé ní gbogbo ohun tá a lé títí lọ́dún 2023 tọwọ́ wa ò tẹ̀wọ̀n pẹ̀lú ìrọ̀rùn ní pẹ̀sẹ̀ báyìí ní tútù bíi tilé olúwẹ̀rí bẹ́ẹ̀ láṣẹ mọ́ rí ní ọdún yìí torí a ti ṣe làálàá àti làágùn àti jìyà sẹ́yìn àkókò ti tó fún wa láti mọ jọrọ̀ báyìí wàhálà lọ́tún wàhálà lọ́sì wàhálà kò sówó ní ààrùn jẹjẹ ni yíò ti di àfihẹ́yìn tí egun fi ṣọ̀ àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gíwọ̀n àgbà ilé iṣẹ́ yìí àmọ̀tún dúpẹ́ lọ́wọ́ tí náà a tún ti bẹ̀rẹ̀ ọdún yìí nù o gbogbo ọdún tó kọjá wọn ò fìjọ́ kankan fi wálẹ̀ Ọlọ́run ò jẹ́ kó rẹ̀ wọ́n nírẹ̀ tó rẹ̀ February tí ò wọ 30 àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bọ́lọ́run ṣe bá a ṣètò ọdún tó kọjá tó lọ nírọ̀wọ́ ìrọsẹ̀ pẹ̀lú pé bílù tiẹ̀ ṣe le tó Ọlọ́run tún ṣe é rọrùn fáwa ọdún yìí yóò tún á rọrùn jù bẹ́ẹ̀ lọ lágbára Ọlọ́run àtẹ̀yìn ọdún yìí ọdún ayọ̀ wa ni ó jẹ́ lágbára Ọlọ́run gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri àgbáńlá ayé a tún ti dé gẹ́gẹ́ bí ìṣe wa náà iléeṣẹ́ tó ń ṣe náà pa àmọ́ kí yín káàbọ̀ sórí ètò yìí fún ti ọdún yìí àkí yín káàbọ̀ wọ́n ní àwọn ó tún tẹ̀lé alẹ́yìn lọ́dún yìí páwọn ò tún ní fi álẹ̀ sẹ́ẹ̀ àní ọmọ Nàìjíríà wọ́n gbọ́dọ̀ jẹ mùkúdùn wọ́n gbọ́dọ̀ jẹ ìgbádùn ọdún yìí yàtọ̀ sí gbogbo àwọn eléyìí tó ti lọ sẹ́yìn ọdún yìí wọ́n ní àwọn tó ti dé òbíbà gẹ́gẹ́ bí ìṣe wọn iléeṣẹ́ tó ń ṣìnà pa àdúpẹ́ o àwọn náà jẹ́ ọ̀kan lára àwọn ògúnná gbòǹgbò tí ń dátọ́ lẹ́nu ìgbín àwọn tó jẹ́ pé àwọn ní ìròmí wa onílùwà tí ń bẹ nísàlẹ̀ odò tí ìròmí tiwa fi ń jó lókè omi àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ iléeṣẹ́ yìí o bẹ́ẹ̀ gẹ́lẹ́ gíwá àgbà iléeṣẹ́ ọmọọba dókítà náà Adélékè Ọ̀sìn àdúpẹ́ lẹ́ẹ̀kan sí torí wọ́n ní bẹ́rù bá mọ̀núrò yóò mọ̀ pẹ́ dú bọ́mọdé bá sì dúpẹ́ orí àná ó dandan kó tún rí òmí ìgbà lọ́jọ́ tòní àtúntì dé Ọpẹ́yẹmí lèmi jẹ́ ọmọ bàbá tí ń jẹ́ yín láńgbòho mọ̀rẹ́ alágbàdo òde ọmọ àtàpẹ́tẹ́ ẹnu omi ẹmọ̀ tó kọ́ àpòjúbà mi o mo dé gẹ́gẹ́ bí wẹ́rẹ́wẹ́rẹ́ bí èjì alẹ́ mo dé kùtùkùtù bí èjì òwúrọ̀ mo dé wàṣàwàṣà bí èjì ìjálẹ̀ sáà gbogbo èèyàn lólùfẹ́ wa ẹ rí i pé tẹ́ ẹ bá wò mo sọ lẹ́ẹ̀kan pé tẹ́ ẹ bá gàn sí inú mi báyìí kò ní í kọsẹ̀ torí pé inú mi dùn púpọ̀ kò rọrùn o láti la ọdún 2023 kọjá pẹ̀lú gbogbo hílàhílo lásìgbò lọ́tún lọ́sì tàtúwárí ọdún 2024 tá a wá wà nípò tó jẹ́ ipò ìlera tó dáńtọ́ àmọ̀dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o adúpẹ́ pẹ́ òkun o lọ́jọ́ tòní kí ni àwọn nǹkan tí a fẹ́ mọ fọ̀rọ̀ jom tó rọrọ̀ lé lórí ẹ wá nǹkan fìdílé ọ̀rọ̀ tòní yóò tún lẹ́tíkẹ́ o torí ọdún tuntun nǹkan tuntun tún ni o bẹ́ẹ̀ ni nǹkan tí ó tún jẹ́ nǹkan tuntun tó tún ṣẹlẹ̀ lọ́jọ́ tòní àti lọ́dún tá a wà yìí òun náà láá bẹ̀rẹ̀ sí fi ọ̀rọ̀ jom tó rọrọ̀ lé lórí àrẹwà orílẹ̀-èdè Nàìjíríà àrẹwà lórílẹ̀-èdè yìí Aṣíwájú Bọ́lá Ahmed Tinuubu ẹgbẹ́ kínní ìwá ìbílọ́kàn bàbá tí a dúpẹ́ o pé Ọlọ́run fún bàbá ní àǹfààní láti tún rí ọdún yìí àti gbogbo ọmọ Nàìjíríà ní àpapọ̀ bàbá tí wàá fi ìdùnnú wọn hàn á rí i pé ní àìpẹ́ yìí ọ̀rọ̀ kan ń ṣe wùrùwùrù ìyẹn ní ọdún 2023 ibi tí àṣẹ ti wá láti ọ̀dọ̀ Aṣíwájú Bọ́lá Ahmed Tinuubu pé MC Olúọmọ gbé ipò lẹ̀ kúrò ní ipò alága àwọn onímọ́tò ní ìlú Èkó kò fún ẹlòmíì ní àǹfààní láti ṣe alága àwọn onímọ́tò ọ̀hún
ṣùgbọ́n ọ̀rọ̀ ọ̀hún ó dàbí ẹni pé MC bẹ̀rẹ̀ sí kò hùnà lórí ẹ̀ kódà ó dé ibi tó jẹ́ pé àṣẹ ti fẹ́ ó fẹ́ di pé àṣẹ fẹ́ wá láti òkè pé àṣẹ kàn ń pa o tá a bá ní okú ò ní sùúrù pẹ̀lú ẹ̀sọ̀ pẹ̀lẹ́ tó o bá kú ó dàbí pé tipátipá ló fi wá padà kú lórí kinní ọ̀hún tó fi dé orí pé Elégùṣì gan tún jáde o ní ìlú Èkó pé tó MC àṣẹ lọ bá pa ọba ìdábàá mo pa á láṣẹ fún ọ gbé ipò fún Alhaji Sego ìyẹn tó jẹ́ ẹ̀ǹtẹ̀jọ́ ṣiṣẹ́ pọ̀ òun kó jẹ́ alátòní lọ òun ló jẹ́ pé òun kó di alága ẹgbẹ́ àwọn onímọ́tò ní ìlú Èkó ṣùgbọ́n tẹ̀mísí ní ọ̀dà káwọn èèyàn gẹ́gẹ́ bí ìròyìn ṣe ń gbé kiri pé àtàwọn onímárúwá o àtàwọn páàkì káàkiri pé kí wọ́n dá iye owó tó ń lọ bíi 700 million naira fún òun kóhun tó fi pò òun lẹ̀ ṣùgbọ́n pẹ̀lú bí àwọn èèyàn ṣe bẹ̀rẹ̀ sí bọ́ta lóríṣiríṣi pé tó wàhálà ó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ gbogbo Èkó àfàìmọ̀ kékòó mọ́ dàrú o ẹ tètè wá ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ pé ẹlẹ́nu lọ́rọ̀ ní àwùjọ ẹ tètè wá ọ̀nà kẹ́ẹ̀rí pé MC fi ipò yìí lẹ̀ ní wọ́ọ́rọ́wọ́ kó tó di pé wàhálà ó dé o gbogbo ìgbìyànjú láti ṣe léyìí ni ó dàbí pé ebi àṣà àwọn olóyìnbó ni ò ṣiṣẹ́ dáadáa ṣùgbọ́n MC gangan fúnra ẹ̀ ó kọ̀ láti bá àwọn oníròyìn sọ̀rọ̀ ó sì kọ̀ láti bóde sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ọ̀hún torí pé bí ọ̀rọ̀ ọ̀hún ṣe ń lọ kálukú ò tiẹ̀ wá mọbi tí MC fèsì ṣùgbọ́n lówùúrọ̀ tòní láti àná àwọn kan tí ń jà rìnrìn nílẹ̀ MC Olúọmọ ó ti wá bóde lẹ́yìn ìgbà tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu bóde sọ̀rọ̀ lónìí a sọ àwọn kókó ọ̀rọ̀ bíi 6 tí bàbá sọ̀rọ̀ ń pa ẹ̀ lónìí ẹ fẹ́ ti ara yín gan gbọ́ látẹnu bàbá ní ọjọ́ tòní kí ni ìpinnu wọn fọ́dún 2024 yìí kí ni àwọn nǹkan tó fẹ́ ṣe fórílẹ̀-èdè Nàìjíríà gan ìṣòro tá à ń kojú ṣé Tinubu ti ẹ̀ mọ̀ pa à ń kojú ìṣòro kankan lórílẹ̀-èdè yìí àbí àwọn kan wò pé tó fàájì lásán ni à ń ṣe àbíbò òun ni nǹkan tó jẹ́ pé a wá fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ ní kọ̀ọ̀kan èjèèjì lórí lọ́jọ́ tòní bí MC Olúọmọ ṣe sọ̀rọ̀ ẹ fẹ́ tí ara yín gbọ́ fún rẹ̀ Alhaji Sego ẹni tí wọ́n ní kó gbé ipò fún òun náà sọ̀rọ̀ ẹ fẹ́ tí ara yín gbọ́ ti tòun náà bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu àwọn náà sọ̀rọ̀ ohun tí bàbá wa náà sọ ẹ tún fi ti ara yín gbéyàwó ọ̀rọ̀ lórí tòun náà ẹ tún gbọ́ ní orí ètò yín ètò ọ̀rọ̀ tó ń lọ fún tọjọ́ tòní ẹ mọ̀ bẹ́ẹ̀ ní ṣe jẹ́ ọjọ́ kìíní nínú oṣù kìíní ọdún 2024 yìí ọdún ayọ̀ ni ó jẹ́ fún wa tá a bá wò ó 2024 ó ní àmì ó làákà odindi ọjọ́ kan wákàtí mélòó ló wà ń bẹ̀ 24 hours ni o 2024 òun láti wá wọ̀ yìí yóò túmọ̀ sí pé àsìkò ìmú nǹkan wá sí bó ṣe yẹ kó rí náà láwà yìí kò sì ní ìṣòro ṣe fẹ́mi àti yín yóò rọrùn fún alágbára Ọlọ́run àkókò tí a perfect gbogbo nǹkan tá a ti ń gbìyànjú tá a ti ń forí jágbókè sí náà ní látijọ́ yìí 2024 yìí ń wùn tèmi ṣe lágbára Ọlọ́run mú wọ̀ pẹ́yìn náà orí ti ń ṣe lágbára Lowuro bí gbogbo wa náà láàjọ orí ti wa ṣe lọ́dún yìí kí ni Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu sọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tiwọn kó tó di pé MC Olúọmọ òun gbé ìgbésẹ̀ títí ẹ̀ ṣùgbọ́n kó tó di pé á lọ bẹ̀ ẹ mọ̀jẹ̀ á fi ọmọ orí odó ká gbé ìyá odó lé ọmọ orí odó lórí ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́ nǹkan tí MC Olúọmọ sọ ṣùgbọ́n kó tó di pé ó sọ nǹkan tó sọ kí ni àwọn promise bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu èdè Gẹ̀ẹ́sì ni bàbá fi sọ̀rọ̀ ẹ fi ara balẹ̀ gbọ́ àwọn nǹkan tí bàbá sọ ní orí ètò lónìí ọjà kan ń bẹ nílùú Èkó ń bí tó jẹ́ pé ó jẹ́ gbajúgbajà ọjà a gbọ́ pé wọ́n ní ìjọba fún wọn ní ọjọ́ péréte pé káwọn tó wà ńbẹ̀ ìyẹn àwọn Ìgbò tó ń ta ọjà ńbẹ̀ ní Alábà pé kí wọ́n kó kúrò ṣùgbọ́n ó dàbí ẹni pé gbèdéke tí wọ́n fún wọn ti kọjá a sì gbọ́ pé a farabalẹ̀ ìyànnà náà lórí ètò ẹ jẹ́ àgbọ̀n nǹkan tí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ní sọ fún àwọn ọmọ Nàìjíríà fún ti ọjọ́ tòní ẹ̀yin amójú ẹ̀rọ mi bá mi bàbá wa Bọ́lá Ahmed Tinubu wọ́n ti ń gbáradì láti sọ ọ̀rọ̀ báyìí àti ẹ̀kọ́kọ́ ka orin orílẹ̀-èdè wa ìyẹn national anthem gàbá tó wá sọ̀rọ̀ pẹ̀lú gbogbo àwọn nǹkan tí wọ́n fi ara balẹ̀ sọ ẹ̀yin èèyàn ẹ wá nǹkan fìdílé ẹ jẹ́ àjọ jẹ̀gbádùn ọ̀kan èjèèjì amójú ẹ̀rọ mi láti ilé agbára látòkè lọ́hùn bá ń gbé kinní ọ̀hún òkè náà Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu Jagaban the first ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ẹgbẹ́ kìíní ìwá èmi ló kàn bàbá fẹ́ sọ̀rọ̀ ẹ̀jẹ̀ àgbọ̀rọ̀ láti ẹnu bàbá amójú ẹ̀rọ mi bá ń tì òkè náà mò ń bọ̀. Dear compatriots, it gives me immense joy to welcome each and every one of you, young and old, to this brand new year 2024. We must lift up our hand to Almighty God
in gratitude for his grace and benevolence to our country and our lives in the year 2023 that has just gone by. The year was a very challenging one. It was eventful in so many ways. For our country, it was a transition year that saw a peaceful, orderly, and successful transfer of power from one administration to another, marking the yet another remarkable step in our 24 years of unbroken democracy. It was a year you, the gracious people of this blessed nation, entrust your faith in me with a clear mandate to make our country better, to revamp our economy, restore our security within our borders, revitalize our floundering industrial sector, boost agricultural production, increase national productivity, and set our country on an irreversible path towards national progress that we and future generations will forever be proud of. The task of building a better nation and making sure we have a Nigerian society that cares for all our citizens is the reason I ran to become your president. It was the core of my renewed hope campaign message, on the basis of which you voted me as president. Everything I've done in office, every decision I've taken, and every trip I've undertaken outside the shores since I assumed office on 29th May 2023, have been done in the best interest of our country. Over the past 7 months of our administration, I have taken some difficult and yet necessary decisions to save our country from fiscal catastrophe. One of those decisions was the removal of fuel subsidy, which had become an unsustainable financial burden on our country for decades. Another was the removal of the chokehold of few people on our foreign exchange system that benefited only the rich and the most powerful among us. Without doubt, these two decisions brought some discomfort to individuals, families, and businesses. I am well aware that for some time now, the conversations and debate have centered on the rising cost, high inflation, which is now above 28%, and the unacceptable high underemployment rate. From the boardroom at the broad streets in Lagos to the main street of Kano and Nembe Creeks in Bayelsa, I hear the groans of Nigerians who work hard every day to provide for themselves and their families. I'm not oblivious of the expressed and sometimes honest expectations of my fellow citizens. I know for a fact that some of our compatriots are even asking if this is how our administration wants to renew their hope. Their compatriots, take this from me. The time may be rough and tough. However, our spirit must remain unbowed because tough times never last. We are made for this period, never to flinch, falter. The socio-economic challenges of today should energize and rekindle our love and faith and the promise of Nigeria. Our current circumstances should make us resolve to work better for the good of our beloved nation. Our situation should make us resolve that this new year, 2024, each and every one of us will commit to be better citizens. Silently,
worked to free captives from abductors. While we can't beat our chest yet that we had solved all the security problems, we are working hard to ensure that we all have peace of mind in our homes, places of work, and on the roads. Having laid the groundwork of our economic recovery plans within the last 7 months of year 2023, poised to accelerate the pace of our service delivery across the sectors. Just this past December, during COP28 in Dubai, the German Chancellor, Olaf Scholz, and I agreed and committed to a new deal to speed up the delivery of Siemens energy power project that will ultimately deliver reliable supply of electricity to our homes and businesses under the presidential, which began in 2018. Other power installation projects to strengthen the reliability of our transmission lines and optimize the integrity of our national grid are ongoing across the country. My administration recognizes that no meaningful economic transformation can happen without steady electricity supply. In year 2024, we are moving a step further. Quest to restart local refinery of petroleum products with Port Harcourt Refinery and the Dangote Refinery, which shall fully come on stream. To ensure constant food supply, security, and affordability, we will step up our plan to cultivate 500,000 hectares of farmland across the country to grow maize, rice, wheat, millet, and other staple crops. Launch the dry season farming with 120,000 of land in Jigawa State last November under our National Wheat Development Program. And this new year, we will race against time to ensure all the fiscal and tax policies reforms we need to put in place are codified and simplified to ensure the business environment does not destroy value on every foreign I have embarked on. My message to investors and other business people has been the same. Nigeria is ready and open for business. I will fight every obstacle that impedes business competitiveness in Nigeria, and I will not hesitate to remove any clog hindering our path to making Nigeria a destination of choice for local and foreign investments. It is in this spirit that we are going to implement a new national living wage for our industrious work. This new year, it is not only good economics to do this, it's also a morally and politically correct thing to do. I took an oath to serve this country and give my best at all times. Like I said in the past, no excuse for poor performance from any of my appointees will be good enough. It is the reason I put in place a policy coordination evaluation of Nigeria. Our language, creed, ethnicity, and religious belief, even when they are not, will never make us work at cross purposes. In this new year, let us resolve that as joint heir to the Nigerian Commonwealth, we will work for the peace, progress, and stability of our country. I extend this call to my political opponents in the last election. Election is over. It is time for all of us to work together for the sake of our country. We must let the light
carries men and women, young and old, shine bright and brighter to illuminate our path to a glorious dawn. I wish all of us a happy and prosperous year 2024. May God continue to bless the Federal Republic of Nigeria. ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ lẹ́nu bàbá wa aṣíwájú Bọ́lá Ahmed Tinuubu gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣàlàyé pé orílẹ̀-èdè Nàìjíríà bọ́n ṣe fẹ́ kórí ní ọdún 2024 àwọn ìgbésẹ̀ tí wọ́n ti gbé ní ọdún 2023 tó ní èèyàn ọmọ Nàìjíríà lára nípa yíyọ owó ìkúnpá orí epo àti àwọn owó kọ̀ọ̀kan eléyìí tí wọ́n yọ àtàwọn ìgbésẹ̀ kan tó yẹ pé ó ṣe ìpalára fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lórílẹ̀-èdè yìí wọ́n ní eléyìí jẹ́ ọ̀nà kan láti rí pé àwọn ọmọ Nàìjíríà lọ́tún lọ́sì wọ́n gbádùn ìṣèjọba tàwọn dáadáa táwọn ò bá gbé àwọn ìgbésẹ̀ tó níni lára yìí orílẹ̀-èdè Nàìjíríà àfàìmọ̀ kọ́ ọkọ̀ orílẹ̀-èdè Nàìjíríà má roko ìparun àwọn òṣìṣẹ́ kórílẹ̀-èdè yóò parun ìdínú gbogbo àwọn ìṣòro ètò ààbò tó ń kojú orílẹ̀-èdè Nàìjíríà àwọn ìgbésẹ̀ ńláńlá ti wà ńlẹ̀ tí aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ti gbé lẹ̀ báyìí tó jẹ́ pé yóò mú kí ìrọ̀rùn ó wà fún tolórí tẹlẹ́mù láti rí pé wọ́n ń gbé ìgbé ayé tó rọrùn bákan náà ẹ̀wẹ̀ wọ́n ní lórí ọ̀rọ̀ ètò ọ̀gbìn ilẹ̀ tó ń ti yà sọ́tọ̀ fún àwọn èèyàn láti fi dáko kì í ṣe kékeré o omi ní lórí ọ̀rọ̀ àwọn olùdókòwò mọ̀ kí n gbà ní owó orí tí àwọn olùdókòwò ń san ó jẹ́ ilé tó lágbára púpọ̀ tí ò jẹ́ kọ́pọ̀lọpọ̀ wọn ó lè tiẹ̀ dúró wọ́n sanwó orí tó pọ̀ bẹ́ẹ̀ ni kò sí náà ọba tó dúró déédéé aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ní ẹ̀yin ọmọ Nàìjíríà ẹ gbàgbé ọ̀rọ̀ náà ọba lákòókò tá a fọ wàyí ọdún 2024 yìí ẹ mọ̀ gbádùn náà ọba ní kùlùlù ní gbogbo ìgbà ọ̀nà tó dáńtọ́ àti gbogbo nǹkan tí ó yẹ bẹ́ẹ̀ ni kí wá ní MC Olúọmọ kí ni nǹkan tó ń wá sọ ní tiẹ̀ ọ̀dọ̀ bàbá aṣíwájú Bọ́lá Ahmed Tinubu la gbọ́ yìí kí lẹ́ MC Olúọmọ sọ lórí ọ̀rọ̀ kó fi páàkì lẹ̀ ìgbà tó fẹ́ kúrò lórí oyè báyìí ibo ló sọ pé òun ń lọ gan-an tóun bá ti fi oyè lẹ̀ báyìí tóun bá fi pò lẹ̀ ṣé ó sì tún fẹ́ gba 700 million rẹ̀ àbí kò gbà á mọ́ àbí ti gbọ́ sí àṣẹ tí wọ́n pa wá láti òkè ẹ jẹ́ ká kàn sí wọn ní ẹ̀ka ìpolówó ọjà wa náà iléeṣẹ́ tó ń ṣìnà pa wọn ṣe agbátẹrù ètò yìí nígbà tá a bá dé a wà gbọ́ ọ̀rọ̀ ẹ bá a ṣe gbọ́ ọ̀rọ̀ lẹ́nu aṣíwájú Bọ́lá Ahmed Tinubu bẹ́ẹ̀ láà ṣe gbọ́ lẹ́nu MC Olúọmọ a gbọ́ lẹ́nu Ṣẹ́gò àti ẹnìkẹta wọn tó ń jọ jẹ́ alábàárìn papọ̀ nínú à ń tukọ̀ àwọn onímọ́tò ní ìlú Èkó ń bí ní ìpínlẹ̀ Èkó bẹ́ẹ̀ ni àmójú ẹ̀rọ mi ẹja àkànṣe wọn lẹ́ka ìpolówó ọjà wa náà nígbà tá a bá dé MC Olúọmọ ẹ máa múra lẹ̀ àfẹ́ gbọ́rọ̀ látẹnu tiwọn náà káwọn náà máa múra lẹ̀ díẹ̀díẹ̀ ẹ bá ń gbé kí ní àwọn òkè náà ẹ jẹ́ adé ẹ̀ka ìpolówó ọjà wa náà ẹ̀yin èèyàn ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan mò ń bọ̀ wọn tí ì dé. For management of power. iléeṣẹ́ tó ṣe agbátẹrù ètò yìí fún ti ọdún tá a wà yìí nù iléeṣẹ́ tó ń ṣe nàpa à ń retí gbogbo ẹ̀yin onígbọ̀wọ́ lọ́tún lọ́sì gbogbo àwọn tó ti bá wa dòwò pọ̀ náà a mọ̀ pé wọn ò kábàámọ̀ kódà àwọn gan ò fi wálẹ̀ torí pé ká fi ọwọ́ wẹwọ́ báyìí ni ọwọ́ fi ń mọ́ o ẹ̀sùn pé gbogbo ibi tí elébèdè bá fi ọwọ́ bàbá yìí dídùn bẹ́ẹ̀ ní ń dún bẹ́ẹ̀ ni èyí náà lè wá darapọ̀ mọ́ lórí ètò yìí pẹ̀lú àwọn nǹkan tẹ́ ẹ bá ń tà bóyá iléeṣẹ́ ńláńlá ni o ẹ̀yin tẹ́ ń ta wóróbo ẹ fẹ́ ṣèpolówó ọjà ni ẹ fẹ́ ṣègbéyàwó ìkómọjáde ìsìnkú àgbà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lóríṣiríṣi àbẹ́yìn tí ẹ fẹ́ ṣe ìdánilẹ́kọ̀ọ́ ẹ fẹ́ kí gbogbo àgbà ńlá yóò mọ̀ nípa ohun tẹ́ ń ṣe ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 070-1010-8549 070-1010-8549 nọ́mbà tẹ́ ìkàn sí wa nù iléeṣẹ́ amóhùnmáwòrán Wisdom Yard náà ni ẹ wá káfítiwa ka ìgbésí náà ní arugẹ ẹ ṣé púpọ̀ MC Olúọmọ kí ni wá ní nǹkan tí àwọn náà ní bá wa sọ kó tó di pé àmọ̀ dágbére ní orí ètò wọ́n ti ní kí bàbá yọ̀ǹda ipò bàbá sì ní àwọn òyọ̀ǹda tẹ́lẹ̀ wọn ò tiẹ̀ sọ̀rọ̀ wọn láwọn fẹ́ gba 700 million àwọn onímàrúwà àti gbogbo ẹ̀kún wọn ṣùgbọ́n lásìkò yìí ó wá ní ìgbésẹ̀ tí wọ́n gbé MC Olúọmọ ti sọ̀rọ̀ Alhaji Ṣẹ́gò àwọn náà sọ̀rọ̀ àti ẹnìkẹta wọn àwọn mẹ́ta náà ti sọ̀rọ̀ báyìí ẹ jẹ́ àgbọ̀n nǹkan tí wọ́n sọ ṣé wọ́n ti ṣetán àti gbépò lẹ̀ àbí wọ́n ṣetán àti fa ẹni tí wọ́n ní kó ń fà lọ́wọ́ sókè àbí wọn èṣetán àmójú ẹ̀rọ mi ẹ jẹ́ àdébẹ̀ náà mò ń bọ̀ wọn ò tí ì dé.
Orúkọ mi ni Alhaji Musila Akisoya. I'm the state chairman National Union Road Transport Lagos State. I'm incoming president National Union through 36 states, inshallah. Sebo will be next state chairman ní 1 month. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ governor wa, CP, commissioner for transport, SA for transport pé wọ́n ṣe gan lọ́wọ́ dúró tí wọ́n lọ́wọ́ wà pẹ̀lú wọn because a fẹ́ peace ní Lagos State. Thank you. Orúkọ mi Alhaji Mustapha Adekunle aka Sego. I'm the state treasurer NURTW Lagos State Council. Àwọn Alhaji Musila Akisoya wọ́n ti accept pé kí n lọ fún next state chairman, àwọn dẹ̀ lọ fún president before January end. Wọ́n máa yanjú gbogbo ẹ̀ kó lẹ̀ pátápátá. Ẹ̀yin dẹ̀ wá ń ta ẹ jẹ́ kí peace reign, gbogbo ẹni tó bá lè ṣe kí ni ẹ máa lọ sọ díù sí yín. A lè dúpẹ́ lọ́wọ́ our excellency Silebu Babajide Ojúṣọlá Sanwó-Olú àti commissioner of police àti commissioner for transport asset SA transport àti chief of staff àdúpẹ́lẹ̀ ogun igan ẹ̀yìn èèyàn tẹ́wàá lù ẹ̀jẹ̀ kí lù ní ìsinmi up national progress. Amaraji Sulaiman Ojola Daniel, deputy state chairman National Union for Transport Workers. Bí state chairman ṣe sọ àti tẹ́sán àti sọ bó ṣe rí náà nìyẹn, lágbára Ọlọ́run àníríjà àníríṣù èṣù níyàwó o. Kudos to our governor. Thank you so much. Thank you, governor. Thank you. Ẹ ti gbọ́ ní ẹnu àwọn tí ọ̀rọ̀ kàn wọ́n àti Alhaji Sego àti MC Olúọmọ, àwọn ni wọ́n jọ sọ̀rọ̀, ṣùgbọ́n kò mú òkun kan wà nínú tí MC Olúọmọ tó wọ́n sọ tó yẹ ká fàyọ síta. Wọ́n ní àwọn ni ẹni tí ó jẹ́ olórí fún gbogbo àwọn onímọ́tò National Union ní gbogbo ìjọba ìpínlẹ̀ mẹ́rẹ̀ẹ̀rìndínlógójì tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn 36 states tó wà ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà. Yóò túmọ̀ sí pé bí wọ́n ṣe ń fi ipò olórílẹ̀ ní ìlú Èkó, wọn yóò di olórí gbogbo àwọn onímọ́tò ní gbogbo Nàìjíríà pátápátá. Ẹ rí pé ó dàbí pé wọ́n ní ibi tó ga ni a máa lọ láyé. Àwọn tún ti rí ìpele tó tún ga, ibẹ̀ ni wọ́n tún ń lọ́nu. Àwọn ti kúrò ní ọ̀rọ̀ ìlú Èkó lásán, wọ́n lọ sí olú ìlú ilẹ̀ wa tí ń ṣe ìlú Àbújá láti lọ ṣe adarí gbogbo àwọn onímọ́tò ńbẹ̀ ní àpapọ̀. Ìrètí wa lọ́wọ́lọ́wọ́ báyìí náà gẹ́gẹ́ bí àwọn náà ṣe sọ̀rọ̀ yìí, wọ́n ní gbogbo nǹkan táwọn ń sọ yìí láàrin oṣù kan péré ní gbogbo ìgbésẹ̀ yìí ni ó wáyé. Àwọn ẹyẹ ó ké bí ẹyẹ, èkú náà ó sì ké bí èkú, ọmọ èèyàn ó fọhùn bí ọmọ èèyàn. Wọ́n ní gbogbo ẹ̀yin tẹ́ wá jẹ́ olólùfẹ́ Alhaji Sego àti MC Olúọmọ tí ó ti dàbí pé gbọ́mi sí omi ò tóun ti ń wáyé láàrin gbogbo yín, pé gbogbo yín ẹjọ́ nítorí Ọlọ́run, nítorí tọlọ́run làwọn sọ pé ẹ jẹ́ kógun omi, ẹ jẹ́ kógun ó sinmi, ẹ jẹ́ kí ajá tó ti kú ẹ jẹ́ kó ráyè sùn sí ààyè, ẹ má wò lè fọwọ́ tá ń pa á, tàbí ekuru tá à ń jẹun ẹ jẹ́ àjẹkú tán, ẹ má gbọ̀n ọwọ́ ẹ̀ sí àwo mọ́. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni wọ́n ṣe ṣàlàyé. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé tó gbogbo nǹkan lọ ní ìrọ̀wọ́ ìrọ̀sẹ̀. Ọdún yìí ayabo fún gbogbo wa ò ní agbára Ọlọ́run. Ọdún 2024 náà la bẹ̀rẹ̀ bí eré bí àwàdà lágbára Ọlọ́run. Ẹ̀mí wa tó bẹ̀rẹ̀ lọ́dún yìí náà ni ó tún rópin ẹ̀ lágbára Ọlọ́run. A ní sáré wára wa o, a sì ní dẹni àná lójijì ní agbára Ọlọ́run. A ní daláàbò ara o. Gbogbo ọmọ tí àkàrà bá kó wọnú epo báyìí náà wọ́n ní kó padà lágbára Ọlọ́run. Gbogbo wa tá wọnú ọdún yìí náà lágbára Ọlọ́run. Gbogbo èèyàn olólùfẹ́ wa káàkiri àgbáńlá yìí a ní gbọ́kú sí ara wa o ní agbára Láwùrábí àti àwọn olólùfẹ́ wa àti àwọn èèyàn wa káàkiri ibi tí yòówù tán bá wà. Gbogbo ibi tá a bá léwédé tá a ta gbòdé, gbogbo ẹ̀ pátápátá náà ni kí ààbò Ọlọ́run kó dájú lórí wọn. Tó lọ́jọ́ tòní lórí ètò yín, ètò wa ọ̀rọ̀ tó ń lọ, ibi tá a gbé ń péré ti mọ̀ fún ti àkókò tá a wà yín nù. Oníyàn ṣe ọlọ́bẹ̀ ṣe gbogbo èyí tẹ́ bá fẹ́ jẹ́ ẹ̀kọ́ àìbínú lágbára Ọlọ́run, lágbára Láwùrábí tó bá tún di ní ọ̀la á pàdé lórí àkọ́tún ètò yìí. Adúpẹ́ lọ́wọ́ gíwà àgbà iléeṣẹ́ yìí àti gbogbo àwọn àmójú ẹ̀rọ tó ti bá gbé òkè gbélẹ̀ àti gbogbo àwọn lọ́gàlọ́gà ní ìkànnì tá a wà yìí. Adúpẹ́ pé òkun àmọ́ lórí púpọ̀ torí wọ́n fún wa ní àǹfààní láti máa dábí ẹdun rọ̀ bí òwe. Adúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo yín. Ọpẹ́yẹmí Oyinwọlá náà ló kọ tèmi tí ìpò kọdà Ìgbòho mọ̀lẹ́ni mi alágbàdo òde ọmọ àtàkùtẹ̀ ẹ̀nú omi. Bó lọ́dún yìí ṣe ń lọ lọ́dọ̀ tí ń bẹ̀ ẹ wò ó. Happy New Year gbogbo èèyàn lólùfẹ́ wa. A ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé àti ní ààyè tó dáa. Ẹ wò tó bá di ọ̀la á tún pàdé lórí àkọ́tún ètò yìí. Kó tó dìgbà náà, ire lójú owó rí o, ire lójú èmi àti yín ó mọ̀ rí ó.